أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سبحانك اللهم لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم وعنده مفاتيح الغيب لا يعلمها إلا هو ويعلم ما في البر والبحر وما تسكت من ورقة إلا يعلمها ولا حبة في ظلمات الأرض ولا رطب ولا يابس إلا في كتاب مبين اللهم علمنا ما ينفعنا اللهم انفعنا بما علمتنا اللهم بارك لنا يا مولانا فيما علمتنا إنك أنت العليم الحكيم اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن إذا شئت سهلا Amin, amma ba'd. Ada ope fun Olorun. Alhamdulillah. A si tun to ike, a to ige fun Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Tori pe ta ba ti da ope fun Olorun, a fi ki a bo sori Annabi wa Muhammad mubasharatan. Oun na lo ti yan na e. Kul in kuntum tuhibbuna Allah, fattabi'uni yuhibbukum Allah. Be ba ti nife mi e ma tele annabi wa muhammad emi olorun oba lati fauko sab'i samawati ala al arshi emi olorun oba na o ma ni fe yin asasalatu fun annabi wa muhammad awon ashabba ti won gba le leyin annabi wa muhammad ti won je khulafa ti won mule lowo daada ti won si se gege ba annabi wa muhammad ko ti se ma badalu tabdila gbogbo bi asiko ti wo le change won o change si aida sunna annabi wa muhammad na ni won gbojule aku olori won abosori awon tabi'un awon ti won gbase lowo awon sahaba olorun ko ba wa se daada fun won awon tabi'u tabi'in atun bo sori awon na Allah won ba o moye nka won a mo won awon ta mo ninu won boya won ta ri aworan won ni lawon agbalagba ta won na gbase lowo awon tabi o tabi'in awon ta ka tan won awon ta sanfani pelu akosile won to fi wa dori awon ti won nu wa ni harafi kan harafi meji titi to fi dojo oni abe Olorun gbogbo awon ti won ti sile ti Olorun oba lo kolorun ko ba pa won po ke amen gege bi ise wa lalai ni gba asiko wa lopolopo eyi ta fi ma ko baba ni ka ma dako awon baba baba a ri wi pe melo lojo ori wa le gbe melo lenu wa no le dodo won afi ka ko won la ko papo gege bi gbolohun ti a ma wi wi pe Olorun sale kun ike awon baba baba ti eni to ti lo ka se to ti eni wa laye awo le awon baba ka mama ni sale kun ike awon baba baba ti eni to ti lo ka se tieni wa laye arole awon baba kan mama ni ra arole awon mama kan mama ni arole awon mama kan mama ni ra olorun ko ba pa gugun won po ke o ile won aye won ti o so foto idojo oni gbogbo awon ti won je khulafa ti won mule lowo daada olorun ko ba wa duo ti won awon na ni won je iyo aye awon ni won je adun aye olorun meje kan lai lai wala la hawla wala quwwata illa billahi aliyil azim baba de bi ise sise ni a nse eleyi ni assignment ti won gbe le mi ni waju ki olorun ba ale ki ola ko ba wa yan ri e asadua fun awon ti won gbe to yi kale awon na le ni adua gege bi itisi waju ta won asiwaju wa ti tisi waju won nawo won nara won si na dukia won soju ona olorun oba ai maye awon eyan ni won ti ti atara program yi
ti won tun ti yi ti won ti yi pada si daada be ni kolon dakun ko ba wa se adekun daada fun won awa Ibrahim foundation olohun olohun meje o tu lai lai ola la haula wala quwwata illa billahi aliyil azim iti o meje akole owa wa on na ni sifatul mu'minin kini awon oyin ta le ba lara mu'mini abi awon oyin wo ni olukaluku wa la le wo awa ta wa wi pe ah mo ti ni oyin bayi mo nje mu'mini ise yi ise ti o kenu pupo ni o si ogun kọlọrun ba ti belu oba na ni abe kọlọrun ko ko wa mo se ta ba nso nipa mu'min al mu'min ta ni nje mu'mini eni ta le pe ni mu'mini o gbodo lawon oyin awon oyin e on na ni won ni ka wa ba wa so ṣugbọn ko to di wi pe a bo sinu imanu gaga awon se kan be awon mawahil kan be awon stages kan be to ye ki eni ti o ma je mu'mini ti yo la koja ko to di pe yo bo si ipo mu'mini o lawon alakale to je wi pe gege ba ti mo nile awon eko ogbodo na la daraja bayi ko to promote si class mi baba denu ise awon olopa wa gbogbo awon tan je agbofero o wa laarin won na oni rank kan oni rank meji olokun kan olokun meji titi be ti o fi wa di oga ti o fi deni star ti o fi doni star ibi ti imani gangan ibi to ti bere ibe lati lo mo ṣugbọn ko to di pa lo sibe gbogbo eni ti o ma ko si da ya imani ta le ma pe ni mu'mini ta le pe ni olugbagbo ododo ka kokko wo kini awon oju kokoro ti olohun oba aleke ola to ni sinu imani yi gangan olohun oba igba ti o ma so alquran fun annabi wa muhammad sallallahu alaihi wasallam ta ba nso a ma so wipe suratul mu'minun suratul mu'minun in be ninu alquran ise yi olohun oba si ti yanan na e fun ai to je wi pe ko si enikankan to tun le mu ioyin mi wonu awon ioyin to olohun oba ti ioyin yi o ti pe to ju olohun oba to ni lo nitori pe imani nti imani fe dili pelu to fe ni ba se pelu on na ni kokko eda ko wa tun ni jeda nikan o gbodo je mu'mini eni to ni gbagbo sinu olohun oba annabi wa muhammad sallallahu alaihi wasallam igba ti royin eni to paya olohun oba haqqatu qatihi o so wi pe o dide njo kan o wa ni attaqwa ahuna attaqwa ahuna ashara ila sadrihi ti awon elede laruba wa ti won ba gbede yi kale ba annabi wa muhammad to ni jawami ul kalimi ta tin gbo lenu awon agbalagba lataro ti won ba gbede kale bayi ede na o ni tumo lodo awon ti won fi ede sise se atako wa ahuna eni to ba kan gbo boya awon ti won gbo wa lati ile ipe iberu olohun oba ipaya olohun oba nbe ni bi bayi nbe ni sori mi ni mo toka si ni ese mi ni mo toka si ni sapa ni mo toka si ni ko se ni ti o mo awon sahaba wa nse mo na wa opa atako wa ahuna nibo ni atakwa ipaya olohun oba nibo lo wa annabi wa muhammad o wa n fowo lu igbaya re bayi bi pe inu igbaya ni takwa wa eni kankan oni ma pape ma atakwa bi pe emi lo lu paya olohun oba emi ni mu'mini emi ni mo bewo olohun oba latu zaku anfusakum huwa a'lamu biman taqwa olohun ni koda bo ba jolu paya olohun oba o gbodo deta ko wa ni ana uzaki nafsi awale ni olohun ana kaza ananiya olohun oba ni kan lo ni nta npe ni ananiya na ni emi ni mo le se bayi emi ni mo se bayi pe emi ni mo je bayi afawa bo on to ba fi mu eda kan so habito anihu ma sana gbogbo on to se olohun oba o si se kini olohun oba o da lu laya walita abubakar
Khalifa ala koko o so wi pe la awon ta nabi wa Muhammad to ti fun mi na bi mo ba shari na bi aljanna ta nabi wa Muhammad ti fun o ti fun ani o yin dun o yin aljanna lataye ti gba sati Abubakar o wa ni koda ko n wonu aljanna yen ko n gbe ese otun ko n gbe wonu aljanna o kan o le bale la umin makar Allah o n o le fi o kan bale si ete olohun oba lenu oba to kun wa yamkuhuna wa yamkuhu allah wallahu khayrul makirina bipe anabi ti fun ale oyin idunnu aljanna lataye ifa adu ma tashaun anabi ton bi won to so fun wa bipe e ma se n to ba wuye lo emi olohun oba ti olohun oba ti forijin yo ti fi odi so yin do ma aljanna anabi wa muhammad sallallahu alaihi wasallam ara lawon sahaba ni won ti wa mu arikose daada anabi leni to je wi pe gufira lahu ma da qaddama min dambihi wa ma ta'akhkhara eyi to ti se siwaju ateyi ti o tun ma se bo se je pa anabi masum ni ohun ti forije anabi wa muhammad yo wa tun ma yan na fila ku bi layla illa qalila yo ma wa yan na fila yen yo ma yan o ti so di ibada anabi wa muhammad igba to wa lo ba wi pe si wọn lọwọ bá ti ṣe àforíjì fún ọ ó ní àfádà àbúrò àbúrò ṣàbúrò ṣé ìní jẹ ẹrú ẹdẹ ẹrú tí yóò tún máa dúpẹ fọlọrun ọba ẹjẹ ń fẹmí ìmọ rẹ ẹjẹ ń máa dúpẹ fọlọrun ọba lọwọ ẹ nígbàsìkò wa sifatu li mu'min a yanjú ẹ lórí àwọn agbẹrin tí mo fẹ kà kalẹ yìí ẹ wá sáré kà ní gbólóhùn kan a máa kí ni nǹkan tí ń jẹ man humu li mu'min náà ni àwọn àwọ lálẹ pè ní mu'min ni a wa wo pe to ale ka to de stage mu'min yen ibi kan wa ta gbodo koko koja nibe on na ni pe kini yato ti nbe laarin islamu ati imanu laarin muslimi ati mu'mini a wa fun olawon itoka ninu alquran a fun olawon itoka ninu hadithi annabi wa muhammad sallallahu alaihi wasallam a wa ri wi pe darajatu li iman awon ipo tin be ninu imani o di elekerin eyi ti o ma je pari na ni wi pe halil imanu yazidu wa yanqus nje imani yen se ma loke si abi ma deku kọlọrun oba ko fun wa yen nana aki awon ustaz wa Idris Ahmad Abubakar Agbaje Romasa Ajeka ri won pe won tin ba soro e lati fi han pe kọlọrun je ka na ma be ninu awon mu'mini ninu awon sifatul mu'minin ona ni ki asoko no to ki mu mi lo kirun e a dide nisin lati lo kirun a wa pada si ori eto leyin gba ti abakirun ta a lori eto awa Ibrahim Foundation a bismillah lo ke lo e ba pe mu Idris Ahmad Agbaje awon na ti wa pelu wa eyi tin je akori oro wa ni eni ona ni sifatul mu'minin awon iroyin wo ni nbe fun awon olugbagbo ododo wọ́n ti wá tẹ́nìkalẹ̀ fún ọ̀rọ̀ eléyìí tí wọ́n mọ̀ bá tẹ̀síwájú lọ ní orí rẹ̀ ní àìní dènà pẹ̀lú ayakunla bisimila. alhamdulilahi rabbil alamin atunda ope fun olorun ni ekan si alhamdulilahi ìyẹn tí a kí kọlọrun ọba kó gbà lọwọ wa amin ya allah èyí tí ó mọ jẹ alákọ̀ọ́kọ́ òun náà ni wípé man humu li mu'minun àwọn àwo ni a lè pè ní mu'mini àwọn àwo ni olùgbàgbọ́ lódodo nílẹ̀ yorùbá tiwa àti èyí tí olúkálukú wa gbẹ́júmọ̀ tá a bá débi tí wọ́n ti sọ pé yá yóò alẹ́bínà àmọ́nú níbi òde nínà ó lè jóde ó lè jẹ́ ibò mìíràn yóò alẹ́bínà àmọ́nú mo mọ̀ pé gbogbo ibi táwọn ìyá wa wà olúkálukú wọn náà ti máa sọ wípé allahu akbar imani yìí anabi wa muhammad ó ṣàlàyé ẹ fún wa ṣùgbọ́n kó tó di pa mọ wọnú hadithi lọ ọlọ́run ọba àlékè ọlá ó ti kọ́kọ́ sọ ó ní innama lilmu'minuna alladhina idha dhukira allahu wajilat qulubuhum wa idha tuliyat alayhim ayatuhu zadatuhum imanan wa ala rabbihim yatawakkaluna
sini baba di tu aya yi tan olokun ko ni kun ko lu ko ninu ma manu yo so definition inna mali mu'minun awon ta ma pe lolugbagbo ododo awon na le ni to se wi pe gbogbo igba ti won ba ngbo olohun oba gbogbo igba ti won ba ri ise olohun oba lara eda e abi to ba si e wonu ile aye to ba re o wa ri wi pe wajilat qulubuhum okan won o wa gbon pepe ero ba won hada khalqullah sedda olohun na tun leleyi se bi on la wa la nki awon tuyur awon dawab awon tan awon eye tin fo loju sanmo olukaluku won in be ninu won tin se josin jo awa lo walakin la tabqaw tasbihahum amma bo ni won tin se ibada ti won folohun oba ni ni o ja mo wi pe awon na se josin ni o ja mo wi pe won ni imani olohun oba so wi pe ilatu liyati alaihim ayatu ti file wa lenu ta nka bayi ila tuli ya talehim ayatuhu ta ba nka wa olohun oba fun won zadatihum imanan kadimo wi pe igbagbo won o lekan si ti tele ta ba gbo wa si ti won ba gbo ti won ka olohun oba si won leti igbagbo won o tun lekan ninu nta pada yanana o na ni wi pe nje gbagbo ma lekun abi si ma dinku eleyi o ma je down si sugba ta ba de be zadati hum imanan won ni imani won o se kini imani won o tun gberu si ju bo ti wa tele lo annabi wa muhammad sallallahu alaihi wa sallam o wa so fun wa wi pe thalathun man kunna fihi wajada halawata li imani thalathun man kunna fihi wajada halawata li imani nkan meta ta nabi wa muhammad to fe ka kale yi o ni gbogbo eni to ba ti wonu e okunkun yen o kun afa kan o le bo wonu o re enikan o mama kan o le bo wonu o re ti o wa so pe nto ni ninu ni afi ko wi jade afi ko se nise anabi ni to ba ti wa wonu ara e to ba ti ba nkan meta nibe yo ma adun inigbagbo yo ma adun ima ba olohun oba naju alakoko ninu e on na ni an yakuna Allah wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma Allah ijo to ma tin dako olohun oba ijo ti won ba tin dako annabi wa muhammad sallallahu alaihi wasallam annabi ni tin ba tin gbo olohun ti sin gbo ko annabi bayi awon na atolohun atannabi ni o ni fe si ju gbogbo nti olohun oba se fun ni ile aye lo pelu titele elekeji wa an yuhibba al-mar'a la yuhibbuhu illa lillah la yuhibbuhu illa lillah wi pe gbogbo wa jo nba wa se a jo nba wa se mu a wo pe ah eni ti mo nife si yi olohun oba lo ni wa ta'awanu ala al-birri wa taqwa wa la ta'awanu ala al-ithmi wa al-udwan ana ushhidu Allah mo nfi olohun oba jeri sin to pamo sinu kokko mi ni ife ti mo ni si o ife ti mo wa ni pe se fe owo ife ti mo ni pe se nto ipe ka le ri do aye ife ti mo ni si o pe se boya ka le di kupu ka ba du je pe se tori anfani kan sugbe tori kini tori olohun oba aleke ola illa lillah eleketa wa an yukriha an ya'uda fil kufri kama yukriha an yuqdhafa fi an-nar Allahu akbar sallallahu alaihi wa sallam bo ba wa wonu ara e yo wa ma ri wi pe ha awon kan olohun oba man yahdillahu fa huwa al-muhtadi wa man yudlil fa lan tajida lahu waliyan murshida wi pe okan mi ko kin pada si inu ebo nitori pe hadithi annabi wa muhammad sallallahu alaihi wa sallam o so wi pe kullu mauludin yuladu ala al-fitra gbogbo omo kokan ta ba ti fori won sole sile aye bayi
gbogbo won pata la ma bi soju ona gbogbo won pata la ma bi sinu nature ta ba wa nature wo la wa ba wa se bi mo ba pe baba mi se islam emi na gbodo se ke se ponse se wa si re fun mi nkan meta yi anabi wa muhammad leni to ba ti wonu ara e to ba ti ri wi pe nkan meta yi pe sara ohun o pe sinu emi ohun yo yi adun imana yo yi adun imani igbagbo ta ba wa ni ka wo iyato ti nbe laarin islam ati iman muslimi ati mu'mini a ma lo sinu aya ti nbe ninu suratul baqara tolorun wo ba nso lori ahan anabi wa ibrahim alayhi salatu wassalam tin so wi pe rabbana waj'alna muslimain laka wa min dhurriyyatina ummatan muslimatan laka eyi ta fe yo nbe on na ni wi pe anabi ibrahim ijo kini ana ti o pepe o so wi pe olorun o e atemi atoma mi ismailu ij'alna muslimain laka je ka le igbafa fun wa olorun oba ituma islam na ni igbafa ijupaju sele fun awon ase olorun oba yi to fe ateyi to ko ta ba wa wo inja nabi olorun anabi ibrahim so fi ijupaju se yen so fi sise se inja dua ta nabi wa ibrahim to inja dua yen gbadi a wa lo sinu suratu safat nibi to olorun oba titin tun gbe ori titun so tin so nipa nabi wa ibrahim atomo re ti aya ekristo yen ogun gbogbo wa na la si ti mo a ma gbo nijo todun leya ba tin bo bodun leya ba tun de na awon apa otun ma so wi pe bi ba se wi pe anabi ismail o gbafa fun se olorun oba ti o gbe gba odo baba e gbogbo ate atolukaluku wa yi o da gbogbo ati balaga o ti ya won ti ma wo eni to ru ke dada ninu bani adam ni pe to iwo ti wo le ya todun yi ti o lo lodun ni olorun wa nso wi pe falam aslama wallahu lil jabin a to ri wi pe koda ba mo tumo re asa gbo asila mo lata islam ninu adua to gbogbo se muslimaini lata olugbafa anabi wa ismail wa gbafa fun baba re na gbafa fun ase olorun oba wi pe lo pa omo re o si ready ati pa omo na tun wa tele ase baba wi pe e lo pa mi sugbon te ba pa mi olukaluku wa na ti mo lata itun ni gbasi ko wa nkan pe ni islam on na ni ka jupaju sele fun awon ase ma se tolorun oba pa wa atawon ase ma se total submission ko ma be latas adu an ashiya igba ti mo wa bi mo ni wo odun yi otun wa ni kin lo pa latas adu ma be to ba be o ri nkan mi nibe akun wa fi nkan to tuju yun awon afa oni tafsir an wa wonu e afa wa to se tafsir to ba ri o so wi pe islam ti nbe laye anabi wa ibrahim so na ni islam ti nbe laye ti wa yi a wa yi pe eyi to popolopo awon afa ibnu abbas koda ninu tafsir ibnu kathir on na so won so wi pe islam yen yato to si ra won islam ti nbe laye anabi wa ibrahim o yato si islam ti nbe lasiko ti wa yi islam ti anabi wa ibrahim on ni aya ta pada lo ri wi pe hu asamakum li muslimina min qablu wa fi hadha li yakuna ar-rasul alaykum shahida islam ti nbe laye ta nabi ibrahim anabi ibrahim kan so islam ni pe se islam ti ta nabi wa muhammad sallallahu alaihi wasallam to ni wakati marun ta nbo nibe so islam ti ti e a ri pe nu anabi ibrahim lati koko ri kelima word islam fala tamutunna illa wa antum muslimuna huwa samakum li muslimina anabi ibrahim lo so yin ni muslimi min qabulu ko to di wi pe aso aloko a ni kale islam ti e ti yato ba hun igba ta wa so aluko a le tan olorun wa tesiwaju ninu aya yen o so wi pe kini o ni wa fi hadha awa danu da kembe wa fi hadha o wa ni gba ta so aluko a ni fu annabi wa muhammad o
anabi wa muhammad islam ti e ton na gbede islam ti e wa ni wi pe kini o e ma ki wakati marun e ma gba be romo a eleyi ninu hadith anabi wa muhammad sallallahu alaihi wasallam nigbati a hadith ti ibnu umar ibn al-khattab ti o gba wa toni bainama kunna bainama nahnu julusun 'inda rasulillahi sallallahu alayhi wa sallam idh tala 'alayna rajulun hadithi yagun wi pe ajoko lodo annabi nile ke wa annabi wa muhammad ba ti we gbe bayi lokun kan alaso funfun lo ba yo lati from nowhere bo ti yo ni ba nbi annabi wa muhammad lawon ebere akhbirni in bi lawon ebere ninu n to bi annabi na ri pe kini o akhbirni adil islam fun mi ni oyin kini definition islam bo la ti je muslimi annabi wa ni al islam huwa shahada an tashhada an la ilaha illa allah wa anna muhammadan rasulullah o na ni ko je ri wi pe olorun oba ohun olorun annabi wa muhammad la nabi ko ma ki ohun wakati ma ohun ko ma yo zakat ko ma gba we ramadan ko ma bo se haji nta n pe ni islam niyan a oni sodakita osododo annabi wa ku oni bi islam o wa bo si bi imani imani ibe gangan la wa n lo bayi mala ele to wa yen wa tun bi annabi wi pe akhbirni ani li imani tun fun mi ni royin kin la le gbogbo la se le define imani igbagbo bo ni yo se di mu'mini annabi la yamtiku ani al hawa sallallahu alaihi wasallam o so wi pe al imanu huwa an tu'mina billahi wa rasulihi wa malaikatihi wa kutubihi wa rusulihi wa liyawmil akhir wa liqadar khairihi wa sharrihi imani ona ni wipe ka gba olohun oba gbo ko se shahada ko se shahada ko gba olohun oba gbo islam ni shahada enu la fi ma wi sugbon imani okan la fi wi ko ni gbagbo ninu emi re wi pe mo gbo olohun oba gbo laarin wa atolohun laarin wa atolohun eyan le ma so o le ma so wi pe muslimi muslimi ni mi sugbon so le so le so pe mu'mini ni o mu'mini ni o gba gbogbo yi ta ka yi gbo wi pe o gba olohun oba gbo o gba nabi re gbo o wa gba awon ojise o gba gbo o tun wa gba awon ti are o gba gbo o tun wa gba awon malaika uli ajine hatin matna wa thulatha gbogbo oyin tolorun oba fi oyin won ti won ise banatullah won ise obirin le inu palace olorun oba nitori olorun oba lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad annabi wa muhammad definition to fun imani ni ikanu awon sahaba o wa lo ba annabi wa muhammad ni jokan o so wi pe ya rasulallah ye annabi wa muhammad ye ojise olorun oba ana uminu billah ana uminu billahi in o ni mo gba olorun oba mo gbagbo annabi wa ni kin la awon nkan to ri to fi mo wi pe o gba olorun oba gbo ma alamatu imanika kin la awon apere to ri to fi mo wi pe ọgbà ọlọ́run ọba gbọ́ arákùnrin yìí ni wọ́n ń sọ wípé òun rí wípé ọkàn mi ó bọ́pá bọ́sẹ̀ kúò níbi kíni kúò níbi àwọn àṣìṣe ó bọ́pá bọ́sẹ̀ kúò níbi àwọn àṣìṣe àyẹ́ sílámà lè mùsùlùmí náà bí lisa ni káwa yẹ dìgà ó bọ́pá ó bọ́sẹ̀ kúò níbi àwọn àṣìṣe idi omo lomo soke idi enikankan mi o idi sinu ki se jamba in se jamba enikankan annabi wa nso fun wi pe in wa be lowo annabi wi pe mali oni oni fa ayul iman afdal e won ninu gbagbo gan lo daju annabi wa nso fun wi pe al hijratu wi pe ka migrate ka se hijra ku oni bi ti le ba ti fun pepe ta ni resin olorun oba je ìtún wa ń sọ wípé wọ́n mọ̀lẹ̀ hijra kí là ń pè ní hijra ìgbà tẹni ká ṣe hijra ó ní àǹtàjọ súà ó ní kọfà burú tọ́ orí wípọ̀ ń ṣeun ní fílẹ̀
ma se aburu ma oti ma moti ma sina ma se jamba ma jibiti ma se jibiti omo lakeji ma pa mo lakeji lefun eleyi ni a le pe leni to gba olorun oba gbo ki wa la awon awon aya ninu alquran ta fi mo wi pe eyan ni gbagbo n toto ta bo sinu suratul mu'minun olorun oba so ninu suratul mu'minun qad aflaha almu'minun alladhina hum fi salatihim khashi'un olorun so wi pe awon mu'mini won ti jere awon mu'mini won lo jere alladhina hum fi salatihim khashi'un awon ti won o ma ki won won nta fi mo mu'mini ohun leleyi khashi'un won o ri wi pe ipaya olorun oba nbe nibi ohun ta won ki khashi'una ki wa la won afa kina tu khashia kina npe ni ipaya ipaya olorun oba igba ti won bi annabi wa muhammad sallallahu alaihi wasallam to fi ta won na lohun na ni wi pe anta abudallaha ka annaka tarahu fa in lam takun tarahu fa innahu yaraka Allahu akbar ma tel ma si lohun oba olukalu ka annaka tarahu gege ma ti pe asri won pe magribu olukaluku na sa nlo a ri wi pe islam eyi ta nso yi a fe olukaluku wa na ka wo ara wa nja nse esin yen bo ti ye ka se nja nse gege ba nabi wa muhammad bo ti gbe kale Nja le jemumini pelu won ta nki wi pe khashiuna awon ti won paya olorun oba nibi won won se tasiko covid 19 ari ninu akole ari ninu akole ninu awon ninu se tabi ohun wi pe ngba ti won lo jagun won wa jagun yen debi wi pe won fun ni ogbe lese to ba si ti fun won lo gbe lese mo dabi iwo ni o lo ye ojo to le lo lara won ti won fi ba lo won wa fe se operation ese yen ona wo na wa le gba se won wa awon ara le wa ni ona te gba se na ni wi pe ti ba tin ki un lowo ko yi mo nkan mi mo ninu aye asiko ti ba n ki un lowo emi re ti lo patapata lo sodo olorun oba khashiun ntan pe ni khashia na ni yen itan sinu olorun oba ibnu umar radiyallahu anhu igba ti iyan na fila lowo loru ijo kan omo re wa sun bo ma re ti sun ejo kan jabo latori oruf ejo yen ti wa lo ma ara omo ntin fun omo yen papo awon ara ile awon iyawo wa n pariwo egba wa won o le sun mejo won o le sun omo titi tan pada fi wa ri ejo yi tan pada fi wa ri pa igba ti ibnu umar to wa ki un tan won wa nbi pe gbogbo n bayi ti sele ejo ni iru won le nki a wa pariwo ta pariwo se to mo ba ti ku na se bi o ti lo niyan a ri wi pe aisi ni ile aye mo won nigba ti won ba ti wa ni ori irun a ri wi pe n ta n pe ni khashia na niyan anta abudallaha ka annaka tarahu omo sin lohun oba gege bi po won ri bayi ni o wa lori irun una sifati awon mu'mini ohun leleyi eleyi lo je akoko ninu awon oyin tolorun oba to fi oyin mu'mini as-salatu na ni wa awwa huwa awwa hiya awwalu ma yuhasabu bihi al-abdu yawm al-qiyamah ona ni kan akoko tolorun oba o se si owo re to ba dijo gbin dali kiya uma ila sala hati jami'u al-a'mal gbogbo se re ti da wa ila fasadat khaba wa khasir ti won ba ti tunu eru irun re wo ti won ba ri pe o la yin ge se bi won lo nki won lowo lo tun wo mu npon ma se bi won lo nki won lowo lo tun wo ijo ti gba ta si wa ni London
ko le da ni waju olohun oba pole ayadu billah kolohun ko so emi ati e ko so wa ku o nbe amen awon yi awon na la ma pe ni hizibu olohun oba ulaika hizibullah ala inna hizballahi humul mufliquna walladina walladina anil keji ta fi ma oyin mumini ani lagu wi mo ridun ni bi ofofo ni ba nbe ni bi jamba ni ba nbe lekun ni bi tembelekun ote ni bi ote itenu bole kiri ka ma se baje omo la keji lai se lairo bo ba ti ni oyin alakoko la ti oyin e pe ìhòyìn ẹlẹ́ẹ̀kejì náà gbọdọ̀ pé nítorí wípé iṣẹ́ tí òun fẹ́ ṣe nínú gbèsè ayé mùmí ní sọ́lá dáadáa láàrin fàṣà ìwádìí mú kàrí ìhùn bá a ti ń kì yí ṣe bọ́ ti fojú ẹwọ òkú wò wọ́n sì ti ní ọlọ sàlùwàlá wọ́n á sọ fún wa wípé gbogbo ohun tó ti wò lá níwòkú wò lẹ́yìn ìgbà tó sàlùwàlá yẹn ọlọ́run bá ti forí jìn ọ́ ìsọkúsọ bá ti yọnu gbogbo ohun tó ti fọwọ́ rẹ gbé nígbèkúgbé tó bá ti fọwọ́ náà tó bá ti fọwọ́ nù gbogbo ẹ̀ṣẹ́ ọwọ́ ó ti lọ dúnà lè kàbá ìr dúnà lè kàbá ìr bó sì àwọn àfáà tú wípé tí ì ṣe pọ̀ wá lọ pa èèyàn ọwọ́ ọwọ́ náà láti ń gbébọn ọwọ́ lọ pa èèyàn ọwọ́ ní à wọ́n ti ní tá a ti sàlùwàlá ẹ̀ṣẹ́ tọwọ́ ti lọ ìyí òun kọ́ o ìgbọ́n tó gbé ìgbọ́n tó gbé òun ó ti lágbára ju tí àgbà láni tó lè wẹ̀ lọ tó lè wẹ̀ ọ́ tù bá ni ọ́ wà á níran kan wípé a lọ́nà àrùdà ìlànà mà á ṣe àbàdà ní ìtún ní dédé ẹsẹ̀ ńláńlá ìgbọ́n wálẹ̀ ní iná wálẹ̀ ní iná wọ́n àlù lágúrí mọ̀ ọ́rìdú àwọn tí wọ́n máa gúnrí kúrò níbi àwọn tí ọkàn kọ̀ wàhílà ọlọ́run bá sọ ó ní wà ílà sẹ́mi ọ̀rú alágùwà àwádùwà ánìhù ọ̀lẹ́ má ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀lẹ́ má ṣe jàǹbá ọmọ làkejì ṣùgbọ́n ọ̀lẹ́ wà láṣẹ ń bí ibi tí wọ́n ti ń sọ ibi tó ti ń dọ̀ ọlọ́rọ̀ ọlẹ́ kódà nábì tún sọ lẹ́bi pé ọlọ́rọ̀ tẹ̀ ń sọun ipe ń tẹ̀ ń sọun pa rẹ̀ kódà kó wà lára ẹ̀ kódà kó jẹ́ pé lóòótọ́ ni tẹ̀ ń sọ yẹn ń bẹ lára ẹ̀ ànábì ń sọ fún wa àṣẹpẹ́ ń sọun kódà ẹ̀mẹ́nukú ń bẹ̀ á lè lágùwì ìdásẹ́mi òun tó bá ti gbọ́ báyìí àádùwà á lè hù wọ́n ó gún ipò ń bẹ̀ wàkọ́lù lánàá àmàlùná wàlákùn àmàlùkùn àwọ̀ ìṣòlòwò tiwa ẹ̀jẹ̀ mójútó ń tọ́lọ̀ ọba ní kí n mójútó sàlámùnà àlékún la lọ́pùtà ìbìlì jàdìlì irú òyìnyí òun náà tún ni wọ́n lẹ́bi iná láyẹ̀ ṣàdù ìdásẹ́mi ó lágbó tó bá tún gbọ́ láyẹ̀ ṣàdù náà zù ọ́ olúkálukú náà ní lọ ń jẹ́ yìí nílé ẹjọ́ lónìí tó tún gbé quran gbogbo owó tó wà nípò lónìí nínú tàṣẹ tó wọn fi ń dásà tolúkálukú ó kàkún mọ́ òun náà ní wípé tọ̀ a ti fi ọ́ sípò báyìí ọ ti wà nípò kánsẹ́lọ̀ ọ ti wà nípò gọ́mìnà ó ti wà nípò chairmanship ó ti wà ní ọ́fíìsì president wọn wàá gbé aṣẹ́ mùsùlùmí ni ọlọ́ni mùsùlùmí lò wọn wàá gbé alùpùpù àárẹ̀ fúnfún ibi bóra gbogbo tí ń bẹ nínú alùpùpù àárẹ̀ lọ ti fi bóra ǹjẹ́ ǹjọ́ lè pé wọ ọ́fíìsì tó wà kíbi tó jókòó sí yẹn sọ lè pé ilé ilé òyìn ẹlẹ́ẹ̀kejì ìròyìn ẹlẹ́ẹ̀kẹta tá a fi mọ mùmí ni òun náà ni wọ́n lẹ̀ bí iná hún ní zakati bailuna àwọn tó ṣe wípé gbogbo ohun tá a bù fún wọn lárízì kì í níjẹ ìmú bailuna wọn ó máa yọ gẹ́gẹ́ bí wípé tọ́ árízì kí ẹ̀yìn ọgọ́rùn-ún lọ́lọ́run ọba kó sí mi lọ́dọ̀ yóò wá pin lójúlé lójúlé yóò pin fún gbogbo ẹni tó ń wọ̀ níletò yóò pin
won ma se bi ise won ma mu bi ise awon afa kolon ko ba wa san won lesan re mo ri joko wa ile ni won ti salaye ntin je zaka fun wa won ti yan na bo la tin yo zaka goda iwo ti zaka o ti iwo nu owo re wi pe zakatu ni pe la buda ayahu la le ni la o yukhadiuna allah wa huwa khadiruhum won ta lo won ba je ni allah won ba ti fe bi odun kan ba ti fe lo lori owo won won tun sa pump we ni pe zaka o ni je owo mi yukhadiuna allah won o ba won tan olohun wa ni won dogbon wa huwa khadiruhum olohun wa ba na wa nde won wi pe ti mo ba gba omu oni bo ninu igbamu mi olohun oba lori kun na e ba ta adura fun ati won wa nyo ti won dogbon awon kan yo ti won o dogbon si e adura ta ma se fun won adura ta ma se fun won na adura ti won fi le wa lenu wi pe olohun oba o gbe awon malaika meji kan kale awon kan won ma sa adura lati igba ta ti ji awon kan o si ma se pe epe tun adura ti won o ma se na ni wi pe allahumma ati munfiqan khalafa olohun arole daada gbogbo igba ti le ba nsofo gbogbo eni ti nnawo re soju ona olohun ma je le ti won sofo amen asadua na fun awon ti won tun gbe to eleyi na kale to zaka pe se zaka ti odun gbodo koja lori e nikan ko o le kako gba ni zaka sadako onna zakala le pe onna na o mina zakati won yo sadaka ati mu owo ti won na ni won se sara ni eleyi ni oyin eleketa na iroyin ti o ma je oyin elekerin walladhina lifurujihim hafizun walladhina hum lifurujihim hafizun awon to se wi pe ntolo ohun oba fi si arin fakhadaini won to pamo si won lara to pamo saari itan mejeji nto pamo saari itan mejeji olukaluku wa na ti mo ben hafizuna olohun wa lo ni hafizuna won o ma so igba tolohun fe oyin won nibi kan o so wi pe wa le dina hun ala salawatihim yuhafizuna won o ma so ni gbogbo igba a ri wi pe hafizuna iyun a ma so fi ile olohun lohun bibi ti won sugbon ismu faili lo lo nibi to si tun ti carry fi ile na sinu wi pe hafizuna a so di gate man a so di oluso to ma so nti nbe laarin tan re mejeji ko mu kokoro re dani ko mu dani ijo to ba ti ri pe to alhamdulillah mu kokoro re dani o ma wa be lohun ko ba o so hafizun won o ni se sina o ni je ni ra illa ala azwajihim aw ma malakat aymanuhum fa innahu ghayrumadun fa man ibtaga wa adhalika fa ulaika hum al-adun ìròyìn ẹlẹ́ẹ̀kẹrin òun leléyìí òun náà ni wípé ohun tó gbalé tó kárí ilé tó kárí oko jù lónìí òun náà níbi tá a dé yìí tí ń túmọ̀ sí wípé ìjọ tó bá wá ń pe yáyó alẹ́ nínà àmọ̀nù ìwọ tó bá fọ́ọ̀lù sírú ẹ̀ tó bá sọ pé náà ó yẹ kàn mọ̀ láìka kàn mọ̀ ṣe gíní ó yẹ kàn mọ̀ fún ọ ní etí ni nítorí wípé gbogbo kò sẹ ó kéré nínú ẹni tí ń sọ láyé òde òní ṣìnà ó ti di tajà tẹran kò sí àkàsí kódà nínú ta gbogbo sọ́ṣíọ́ mẹ́díà ẹ̀ kàn sáàrí wípé ọmọ èèyàn ó sì bọ́ra ẹ̀ sí hòhò yóò máa yàrá rẹ tí yóò máa yàrá ẹ ní hòhò yóò sì máa gbé sórí afẹ́fẹ́ yóò máa gbé sórí ayé eléyìí ní jẹ́sì náà àyẹ̀wò tó máa wá kí i pé ọ̀kárẹ̀ a rí i pé hafizuna kò ṣe pé kọ́kàn wá mú lọ ọlọ́sẹ̀ ṣìnà pẹ̀lú abilékọ̀ kan ọlọ́sẹ̀ ṣìnà pẹ̀lú ọlọ́mọdé kan yọ ibẹ̀ nìkan kọ́ ó nìkan kọ́ wọn ò ní kọjá ààyè sí táwa ọlọ́run ọba tá a gbé sí wọn lábẹ́ ìkọjá ààyè ó pọ̀ ra ìṣe zina láyàrá ẹgbẹ́ kan látẹ̀kọ́ ọ̀bù zina àsúmọ́ zina àṣe zina ṣùgbọ́n ọ̀rọ̀ máa yà ọwọ́ àrìn kiri àdúgbò ṣùgbọ́n wọn nìkan ọdá jòkó nínú ilé ní wọn nìkan ọ sì ń dáṣe ń tọ́lọ̀ ń ọba ò pa ọ́ láṣẹ ń tí ń bí ọlọ́run ọba tí ń bí nínú
o si nse iroyin yi won ni ta ba ti ba lara enikan e ma so pe mu mi ni ni eyi ti o ma je nitori bi hadith annabi wa muhammad sallallahu alaihi wasallam ibe lati ma tun down si wi pe se imani ma deku abi ma lekun tori ngba ta ti sise imani ati sise imani awa mo oni wi pe annabi muhammad sallallahu alaihi wasallam so wi pe la yazni zani ina yazni wa huwa mu'min subhanallah eni is only zina koni ma se zina lasiko tin se zina lowo yen ma pe ni keferi olohun oba aleke olohun pe ni keferi ma jawe na fun olohun oba o jawe na fun inna allaha yaghfiru dhunuba jami'a olohun oba kafir olohun oba to ba to ba ni to ba ni mo ti de pada olohun olohun na o you are welcome ni orun di tun orun di na mo ti de olohun olohun na o so pe mi na ti de fun o de fun o pada mo ti de la yesin izani awon malaika un ti wo kan se nigba to nse izina lowo o na ni pe won o bo okun imani yen won gbe ku oloye ti na lo fe lo won mo dani ba eleyi ise omo na lo nse lowo yi o so pada nbe abo ni pada won ma reti e a ma reti e pada won jara nki e gbogbo eni ti nse lowo dakun abi wo to ti hang e bayi ibe ah o de ramadan ramadan olohun seun ti ramadan anki awa ku be aya amo odun ni e lo ma wori next week ma ma next week na ni yes koda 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 e tun ri won we awon ti won o gba we gan ninu awon papa lagi ti ya na ta na mba wa so osun yen pe a mo mi ni e ma sun mo won o tan ba ngba awe lowo e ti ale awon gba e ma si le oti nigba tan ba ngba awe lowo oluka duku won na nisin won tin je ran bi ke ramadan se kini bi ke ramadan fo lo ni la bebe kama wa lo se sala night abi ma gbo sala night nkan ko ni die mo mi ni mo dupe fọlọrun lo dupe fọlọrun lo dupe la yesin zani hina yesini wa huwa mu'min wala yasriku sariku hina yasriku wa huwa mu'min wala yashrabu al-khamra hina yashrabuha wa huwa mu'min gbogbo se ebu to nse gbogbo se ebu to nse an jale ni on paye ni on muti ni on se zina ni gbogbo gba to ba nse o ise mu mi ni o eyi ta nabi wa muhammad eyi to so fun wa ni yo yin eleka run laberu yin eleka a fi number ale na kam yen ma ti atejise wole labe aso kama ti pe so labe number yi 0706534 3410 e gbole kan si lori atejise fun ibere lori topic ti awon ustaz wa ti won ba soro le lori 0706534 3410 li amanatihim a bi pe blu alolohun mu amana wa amanatihim awon gbaun fi pamo awon eko kata ori gbaun fi pamo ni latodo olohun oba fun wa oju gbaun fi pamo ni latodo olohun oba gbogbo to lo se fun olori kerike a gbaun fi pamo ohun ni latodo olohun oba omo to lo won oba wa fun gbaun fi pamo ni amana ni iyawo re gbaun fi pamo ni latodo olohun oba obi re gbogbo ti olohun oba se fun wa laye ma wo pe amana emi o le gba amana o ma ko kankan si mi lodo o n to jo amana e ju o n to ju amana ko yi sowo nikan la amana ko yi se omo ko yi sowo orukan nikan ni amana ni mo to lo won ba fun o amana ni bo se bend oro bo ti o a ole awala ole iwo lo gbo yi you have ifuna li kelima amma wadi ahi ole change o ole change ole so wa ole so dododo ole so ododo ole so die ki se tolo wi be onu la kai to fi ronu eleyi amana ni ipo joba olohun oba wa nso fun wa ninu suratul ahzab o so wi pe inna aradina li amanata ala samawati wal ardi amana yi gba n fi pamo yi
agbe fun oke oke lohun o le gba agbe fun le obi le lohun o le gba agbe fun sama sama lohun o le gba eni to saya gbangba nbe na ni o le la da mo si sa ni sa mo se ti mo se ti po me eyan mo bi na wo pe mo le se mo le gbe inna ukana dolu manjahula dolu alabosi mazda we siga siga mo ba laga lohun o ba dolu abosi repo abosi repo Bon, bien, ça bosse, il a dû en s'en. Yo, ma sœur, il a. Jahoula, toi, ni. Otunwa ko tun wa mo nta npe ni afonu fora na yi oponu oponu gan eh nta npe ni amo na gbogbo nto lohun o ba se fun wa latokede le amo na ni o wa fowo ran yan si yan pe olohun wa so ni ba mo pelu aya ta tun yi ninu suratul nisa to lohun o ba so pe inna allaha ya amukum antu aduli amanati ila ahliha gbogbo ikeke ara ti mo se fun mo la mo na ni o ogun ogun omo to joko leun omo o le omo ukan ogun ologun ogun ologun to sise fi ja joko ti yen e ja pe gun omo ti depo orusidu o le lo sise o le wa ma lo baba yin to ba pe gbo omo dun ki na npe ni o ma wowo ji ji ka o jamba to tun fi ndamu awon omo olomo aso aso ogun ti wa ja ama na yi olohun oba ni e da pada ila ahali ha e da pada fun tan ni wa ila hakamtum baina nasi anta Akumo bila adeli Inna Allah ni'ma ya'idukum bihi Inna Allah kana sami'an basira Ayakum la ka to tesi waju la mi Tori gege bi eto yi bi se nlo yi ibi te de se eni tan ko gun pamo si ki are abo je pe o na nbe nu eni ti o pin gun omo ni abo la ko bi sugbon na lo ya ri pe e je ka ru ko ko lo sise na elu ka ru ko ma lo fodun mewa le ti pin gun bayi ohun o tun o tun o ya ohun si n lo le lo ninu ti ka ko lo pe bi ti ijoba ti da ni ama keke ki o si leso ka pe bi ta ti ni leadership to da ni la ilaha illallah bolo eni to ku bi ba tin ku bayi na lo ye kan ma se ton ba ti yo gbogbo awon dukia igbese ni gbogbo wasiya ni kan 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 pin ogun na lo da wa dulia ma na eni kan o ba kan ma lo la ma eni kan o gbodo tun ma sanfani pelu dukia oni dukia leyin igba to ba lo tan lai ti pin so se yen le mu charger pe se bi charger ba ah o lo gbodo mu ni lo ma lo nle o ba ni gege bi omo na gun o gbodo towo bo omo la ilaha inna ma yakuluna fi butunihim naro wa sa yaslawna sa'ira yo yen le ke fa tolorun oba to fi oyin na mumini olorun wa ibi won ni gege bi owe yoruba won ni bi ta gbagunke ibe na la wa ibe na la wa to gba so kale won ni ko sabu ja kan lorun ope ti nkan ki nkan ki nkan o ba le o ti nkan ki nkan o ba le o ko sabu ja kan lorun bo ti to loke na lo tun to wa sale i o yin tolorun wa mu wa lele kefa olorun so wi pe won le bi na hum ala salawati wa bihuna أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها salaye arin ta wa bo sibi ibiun ibiun olohun oba wa bo sibi ihun yi pe ihun yi o se pataki lodun ibiun olohun oba mo kakun gege bi hadith ta so wi pe ohun na ni won kokko se si o bo ba tin de waju olohun oba ihun yi na ni won kokko epo won ejade e ma ti wo zakat e ma ti wo sadaqa e ma ti wo bo o so abe laye amana e ma ti wo so ihun you have iruna olohun wa so wi pe a ma bera wa wo lori ihun yi nje o so nje o se bo ti ye ko se bi bo ni money si wa wa se ma bi ti ma lekun abi ma dekun ah imani gege bi ibere wi pe se imani se ma lekun abi ima deku a ri wi pe a ni daraja to the iman na awon stages imani ani stage meta stage alakoko ohun na ni islam stage elekeji ohun ni imani stage eleketa ohun wa ni al ihsan allahu akbar won si bi gbogbo wa ala li fitr aba wa wipe baba mi se muslimi emi na nse iya mi se muslimi emi na nse a me ma lo jima elomi o wa ku onipo ni level alakoko lati ijo tan ti bi
Muslimi na lo wa. Muslimi e na lo wa. To ba de waju Olorun koni anki mi. Promote imani baba wa denu imani na imani wa lo le keka. Anabi wa Muhammad sallallahu alaihi wasallam. Oni ali imamu bid'un wasituna. Au bid'un wasabuna shu'ba. Wi pe imani o tabani ka pin ka pin ka pin ka pin ka pin le keka ka fo si wewe. La ilaha illallah. Oni die le ni 60 ni. Abi ka so pe die le ni 70. 70 kini kan ni daraja to gba. Ko to promote lati Islam. Islam sinu awon stages marun. Pere lo to ni bi Islam. O wa ku classes. Te shahadu an la ilaha illallah wa anna muhammadan rasulullah. Qima salat, tu zakat, tasuma wa ramadan. Tawja li elomi le ma ri gbogbo marun na se ko to ku laye. To ba ti se yo kan to meji. O sa ti wa nipo muslimi. Imani won wa ni 70 kini kan ni iwo to wa promote nipo Islam bo lo ti fe promote bo lo ti fe ko akoja 70 kini kan ninu imani ko to wa bo sipo ihsan mo sinu la ilaha illallah ko lo won ba ko ka wa kunu awon muhsinun amin ulaika.